Our Father, our God, you are the author of marriage. If anything gets wrong in marriage, you are the one that can detect and correct it so that we enjoy our marriages. So we are sitting down before you now to speak to us any of the errors, mistake, or sin that might be affecting our marriage unknowingly. I pray as we listen to you, reveal all these things to us in Jesus' name. Amen. As you are revealing them to us, I pray, give us the grace to amend our ways, our lives, our activity, our mindset, so that we enjoy our marriage in Jesus' name. Amen. The grace for the youth to take note of all these things, for them to start their marriage in a new note and enjoy it all the days of their life. Give to all of them in Jesus' name. Amen. Thank you because of answered prayer. Thank you, Lord. In Jesus' mighty name, I pray. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Praise ye the Lord. Hallelujah. Song of Solomon, Orin Solomonu, chapter 2, orí kejì, verse 15. ẹsẹ̀ ìkarùndínlógún. Song of Solomon, Orin Solomoni, chapter 2, orí kejì, verse 15. ẹsẹ̀ ìkarùndínlógún. Take us the forces, the little forces that spoil the vines, for our vines have tender grapes. Mú àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ fún wa, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí ń ba àjàrà jẹ́, nítorí àjàrà wa ní ìtànná. The vines of marriage is so tender. Àwọn àmì ìgbéyàwó ó lẹ́gẹ́. Those vines, that is the seed of marriage, is so fragile. Àwọn èso ìgbéyàwó ó lẹ́gẹ́. What can make marriage to be successful is so fragile. Ohun tó lè mú kí ìgbéyàwó kí ó ṣe dáradára ó lẹ́gẹ́. That little error, little omission, little sin could destroy everything. Bí ó fi jẹ́ wípé àṣìṣe díẹ̀, ẹ̀ṣẹ̀ díẹ̀, àìmọ̀kànmọ̀kàn díẹ̀ ó lè bà á jẹ́. Today, Lónìí, our God will open our eyes to see these little things that are be affecting our marriages in Jesus' name. amen. Ọlọ́run yóò ṣí wa ní ojú láti rí àwọn àṣìṣe díẹ̀díẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí a ò náání tí ó lè ba ìgbéyàwó wa jẹ́ ní orúkọ Jésù, àmín. The title before us this morning is The Dangerous Mistakes That Destroy Marriage. Àkòrí ìwàásù tí òwúrọ̀ yìí sọ wípé àwọn ewu àṣìṣe tí ó lè ba ìgbéyàwó jẹ́. The dangerous mistakes that destroy marriage. Àwọn ewu àṣìṣe tí ó lè ba ìgbéyàwó jẹ́. Àwọn ìṣòro, àwọn àṣìṣe Àṣìṣe tó léwu tó lè ba bàjẹ́, ìgbéyàwó àwọn àṣìṣe jẹ́. tó léwu tó lè ba ìgbéyàwó jẹ́. So these dangerous mistakes have been destroying marriages. Àwọn àṣìṣe tó léwu tó lè ba ìgbéyàwó jẹ́. Today, my God will speak to us in Jesus' name. Amen. Now, I want you to understand A fẹ́ kó yé wa. that obedience to the leading of the Holy Spirit is the key to a successful marriage. Ìgbọ́ràn sí ìtọ́ni ẹ̀mí mímọ́ ó jẹ́ kọ́kọ́rọ́ sí àṣeyọrí ìgbéyàwó. Holy Spirit is the author of marriage, Ẹ̀mí mímọ́ gan ni olùdásílẹ̀ ìgbéyàwó. and he will speak to us before the marriage. He will speak to us during the marriage. Òun ni ẹni náà tí ó ń bá wa sọ̀rọ̀ tó ń ṣí wa létí ṣáájú ìgbéyàwó àti nínú ìrìn àjò ìgbéyàwó. When one is not obeying, is leading, is committing an error that can finish up the marriage. Tí èèyàn bá ṣe aláìnáání ohun ẹ̀mí mímọ́,
ó túmọ̀ sí wípé a ti ń ṣubú sínú àṣìṣe èyí tó lè ba irúfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀ jẹ́. Committing just one error on the part of the husband or wife shifts the marriage to the path of destruction. àṣìṣe díẹ̀ láti ọwọ́ ọkọ tàbí ìyàwó ó lè mú kí ìparun kí ó dé bá irú ìgbéyàwó bẹ́ẹ̀. The moment, either as husband or wife, you commit certain error, your marriage has been shifted from the right path to the path of destruction. ní kété tí ọkọ tàbí ìyàwó bá ṣubú sínú àṣìṣe kan bí ó ti wù kí ó mọ ìpìlẹ̀ irúfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀ ó ti ń mì ó ti mú kúrò ní ọ̀nà tó dára ó ti bọ́ sí ibi tó léwu. Except this error is detected and corrected before it ruins the marriage is dangerous. àyàfi tí a bá tètè ṣe ìdámọ̀ àṣìṣe wọ̀nyí tí a sì sáré ṣe àtúnṣe tí ó tọ́ tí ó yẹ kó tó ba irúfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀ jẹ́. The error that destroys marriage could be committed before or after the marriage has taken off. àṣìṣe tí ó ń kó bá ìgbéyàwó ni a ti lè ṣe ṣáájú ìgbéyàwó tàbí nínú ìrìn àjò ìgbéyàwó. And that is why when a marriage is not standing well, we need to look back even before the marriage so that maybe at that stage certain error, certain omission had been committed that is working against the peace in the family. èdí ni èyí tó fi jẹ́ wípé nígbà tí ìpìlẹ̀ ìdílé bá ń mì a ó ronú jinlẹ̀ a ó ronú lọ sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ a ó wo ibi tí a ti kọsẹ̀ a ó wo ibi tí a ti ṣe ẹsẹ̀ gbé a ó sì lè ṣe àtúnṣe èyí tí ó tọ́ èyí tí ó yẹ kó tó bọ́ sórí. This morning, lówùúrọ̀ yìí I want to speak to the singles first. a ó kọ́kọ́ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ Those who are yet to marry. àwọn tí ò tí ì lọ́kọ tàbí láya. People say àwọn èèyàn á wí pé to be forewarned is to be pé forearmed. ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. When one is arming himself against failure of marriage, the chance of making it is very high. ẹnikẹ́ni tí ó bá ti gbáradì sílẹ̀ láti má ṣubú sínú àṣìṣe ìgbéyàwó kó tó wọnú ìgbéyàwó náà irú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ ọlọ́gbọ́n. The fact remains that there are some marriages that have already crumbled before it take off. òótọ́ ibẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti forí sánpọ́n kan tiẹ̀ tó papọ̀ ní lọ́kọláya. Before you come before the altar to celebrate your marriage, some marriages are crumbling already. ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti forí sánpọ́n kan tiẹ̀ tó wá síwájú pẹpẹ fún ìsopọ̀. Any marriage that is based on wrong assumptions and errors can never stand. ìgbéyàwó yòówù tí a bá ti fi ìpìlẹ̀ rẹ̀ lé orí pé ká kàn máa wò ó tàbí ká fi sórí àṣìṣe tàbí kéèyàn kàn máa dárò lọ́wọ́ ara rẹ̀ irúfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀ kò lè dúró. During the prayer, I could hear the prayer leader saying, wrong foundation in marriage. nígbà tí wọ́n síwájú wa nínú àdúrà fún ẹbí mo gbọ́ tí ẹni tó ń lérí àdúrà sọ wípé ìpìlẹ̀ tó lòdì nínú ìgbéyàwó. Wrong assumptions, ìpìlẹ̀ tó lòdì. errors, àwọn àṣìṣe. little sins àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. constitute wrong foundation to marriage. àwọn wọ̀nyí ló kóra wọn jọ pọ̀ tí wọ́n mú ìgbéyàwó tí ó lòdì dúró. And the marriage that is based on them can never stand no matter how you try. ìgbéyàwó yòówù tí a bá ti fi sórí ìpìlẹ̀ tí kò dúró dáadáa kì yóò dúró. Unless you go back to that foundation, the junction that is faulty and amend, the marriage cannot stand. àyàfi tí a bá bẹ irúfẹ́ ìpìlẹ̀ ìgbéyàwó bẹ́ẹ̀ wò tí a sì dé ìkóríta níbi tí àṣìṣe ti wáyé tí a sì ṣe àtúnṣe. And if the marriage doesn't break up, it will be marriage of inconvenience. tí irúfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀ tí ò bá wá dàrú yóò jẹ́ ìgbéyàwó tó jẹ́ wípé a kàn ṣáà ń tiraka láti tẹ̀síwájú ni. None of the husband or wife can enjoy the marriage. èyí túmọ̀ sí wípé yálà ọkọ tàbí ìyàwó kò
kò sí ẹni tí yóò gbádùn irúfẹ́ ìdílé bẹ́ẹ̀. And I pity such people. Àánú irúfẹ́ àwọn èèyàn báyìí sì ṣe mí. There is no marriage in heaven. Nítorí wípé ìgbéyàwó ò sí lọ́run. If you don't enjoy your marriage here on earth, then you lose and miss it forever here in this Ó world. túmọ̀ sí pé tí o bá ti pàdánù ìgbéyàwó aládùn alárinrin lórílẹ̀ ayé yìí, ó túmọ̀ sí pé o pàdánù gbogbo rẹ̀ nìyẹn. So we are looking at some errors of singles that destroy their future marriage. Nítorí náà a máa gbéyẹ̀wò àwọn àṣìṣe tí àwọn ọ̀dọ́ máa ń ṣe tí ó máa ń ba ìgbéyàwó jẹ́. I will give you 5. A fún wa ní kókó 5. Note there. Ẹ kíyèsí If you wọn. have any question, you can ask. Tó bá ní ìbéèrè dúró lórí àwọn kókó 5, o lè bi wá. You need further clarification or counseling, come and see me. Tó bá níbi tó tún ṣókùnkùn sí ọ, o lè pè fún ìbásọ̀rọ̀pọ̀. The first one, Àkọ́kọ́, when you assume that I can marry anybody once he or she is a Christian, àkọ́kọ́ tí èròǹgbà rẹ bá dá lérí pé ẹnikẹ́ni ni mo lè fẹ́ lọ́kùnrin tàbí lóbìnrin níwọ̀n ìgbà tó bá ti jẹ́ Kìrìsìtẹ́nì. it's a great error. Ó jẹ́ àṣìṣe ńlá. When you are telling yourself after as a Christian, brother, Christian sister, I don't need any prayer again. I don't need any counseling again. I can marry more. Tí èròǹgbà rẹ bá ti jẹ́ wípé arákùnrin arábìnrin yìí ó sàn wá sílé ìjọ Kìrìsìtẹ́nì ni, n ò nílò àti wá ojú Ọlọ́run fún ìfọwọ́sí Ọlọ́run mọ́, mo lè fẹ́. O ti ń ṣe àṣìṣe. Assuming every church goers is a genuine Christian, it doesn't mean that any of them can be your husband or wife, except you know your own right husband or wife and you pick such a person. Ká tiẹ̀ wá gbà pé gbogbo àwọn tó wá sílé ìjọ ni ọmọ Ọlọ́run, síbẹ̀ o nílò láti wá ojú Ọlọ́run láti mọ èyí tí Ọlọ́run yàn fún ọ ní pàtó, o ṣáà lè máa fẹ́ gbogbo wọn. Among the genuine Christians, there is one in particular that God customized for you. Láàárín àwọn ojúlówó ọmọ Ọlọ́run tó níná nínú, ìkan wà tí Ọlọ́run ti ṣètò fún ayé rẹ. You don't need to assume that once a Christian is good for me as husband or O wife. nílò láti máa èrò lórí ara rẹ pé ṣe bọ́mọ Ọlọ́run ni sáàjẹmú kan. Besides, today I can tell you in the church we have a lot of counterfeit Christians. Yàtọ̀ sí èyí, ní ayé tí a wà yìí, ojúlówó ayédèrú àwọn ọmọ Ọlọ́run là ní nínú ìjọ Ọlọ́run alààyè lónìí. Even among the church ministers, church workers, we have counterfeit. Láàárín àwọn ìránṣẹ́, àwọn òṣìṣẹ́ pàápàá, ọ̀pọ̀lọpọ̀ ayédèrú ló kún bẹ́ẹ̀. We have agents of Satan that come to the church to pick genuine Christian and derail his or her life after marriage. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìkookò wà nínú agbo Ọlọ́run lónìí tí yóò sì mú ọmọ Ọlọ́run lọ nínú ìgbéyàwó tí wọ́n sì ṣì wọ́n lọ́nà. Watch. Kíyèsí Second error àṣìṣe kejì or assumption tàbí èròǹgbà. is to assume that I can marry whoever that loves me irrespective of his religion. Ó ní wípé kó o rò nínú ọkàn rẹ pé ẹnikẹ́ni tó bá fẹ́ràn rẹ ló lè fẹ́ láì fi ṣe irúfẹ́ ẹ̀sìn yòówù tí ó ń ṣe. I can marry whoever, boys or girls, that loves me irrespective of his religion. Mo lè fẹ́ ẹnikẹ́ni tó bá fẹ́ràn mi láì náání irúfẹ́ ẹ̀sìn tó ń sìn. In the first instance, Lálákọ̀ọ́kọ́, not everyone that tells you with mouth that I love you loves you even in his heart. kì í ṣe gbogbo ẹni tó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé òun fẹ́ràn rẹ ló jẹ́ pé ó fẹ́ràn rẹ dénúdénú. Some will love you as a girl because he wants to gain advantage of you and have carnal knowledge of you. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ràn rẹ lóòótọ́, bóyá o tiẹ̀ rẹwà tó sì fẹ́ tọ́ ẹ wò kó sì máa bá tirẹ̀ lọ. And when he's to pick a wife, Nígbà tí ó bá wá fẹ́ aya, he will say, who will marry a prostitute? yóò wá máa sọ pé ta ni ó fẹ́ aṣẹ́wó. Watch. Kíyèsí, Besides, yàtọ̀ sí èyí,
The only love that is genuine and lasts is the love of God that is shared in our heart by the Holy Spirit. ìfẹ́ èyí tí ó ga jùlọ ìfẹ́ àìṣẹ̀tàn tó ga jùlọ òun ni ìfẹ́ ọlọ́run èyí tí ọlọ́run ti fi sí wa lọ́kàn Through the Holy Spirit. nípasẹ̀ ẹ̀mí mímọ́. That is in Romans 5:5. èyí wà nínú ìwé róòmù orí karùn-ún ẹsẹ̀ karùn-ún. When the Holy Spirit imparts that love in the heart of a Christian, it is then he can love according to the 1 Corinthians chapter 13. nígbà tí ọlọ́run bá firúfẹ́ ìfẹ́ yìí sínú ọkàn ọmọ rẹ̀ nígbà náà ni a ó lè ní ìfẹ́ tòótọ́ bí ó ti wà nínú kọ́ríńtì kìíní orí kẹtàlá. The love that stands even in distress, in trouble, in sorrow, in every situation, it stands. irú ìfẹ́ báyìí a máa dúró nínú ipòkípò tí èèyàn bá bára rẹ̀ ó jẹ́ ìfẹ́ àìṣẹ̀tàn. Even in sickness, nínú àìsàn that love will not forsake you. irú ìfẹ́ bẹ́ẹ̀ kì yóò já ọ kulẹ̀. When as a man, you lack, maybe you are retrenched, you don't know how progress in your business and nothing to even feed your wife, the love in the heart of the wife through the Holy Spirit will make her to stay with you. káti ẹ̀ ní gẹ́gẹ́ bí ọkùnrin o lè pàdánù iṣẹ́ rẹ o tiẹ̀ lè má tiẹ̀ róúnjẹ fún ẹbí rẹ gan ṣùgbọ́n ìfẹ́ Kristi nínú ayé rẹ nínú ayé aya yóò mú kó tún máa fẹ́ ọ sí ju tàtẹ̀yìnwá lọ. That is why God says in his word that we should not marry anybody that's not a Christian. èrèdí tí Ọlọ́run fi pì wá nílọ̀ pé ká má ṣe fẹ́ ẹnikẹ́ni tí ì bá ṣe ojúlówó ọmọ Ọlọ́run. That is an unequal yoke. èyí ni pé kí a má ṣe fi àìdọ́gba dàpọ̀. Half Christian should not be married. a ò gbọ́dọ̀ máa fẹ́ ẹni tó jẹ́ pé kò gbóná kò tutù. It's fair. You know, it's not SU. Let me marry him or her. You are right into trouble. àkó má máa wò pé kìrìsìtẹ́nì náà ní bó tiẹ̀ jẹ́ pé kò tí ì jiná dénú náà kò tí ń kọ̀wé sí ìjọ̀gbọ̀n. Watch. kíyèsí The third assumption ìkẹta or error. èròǹgbà tàbí àṣìṣe. I am old enough to choose the person I will marry. òun ni pé mo dàgbà tó mo sì lóye tó láti yan ẹni tí ó wù mí láti fẹ́. It's a great error. ó jẹ́ àṣìṣe ńlá. I am old enough mo ti dàgbà tó to choose the person I will marry. láti yan ẹni tó wù mí tí mo lè fẹ́. You can be old, you cannot be as wise as your parents that have been in marriage for years. lóòótọ́ ló ti lè dàgbà tó ṣùgbọ́n kò sí ni bí ọmọ kékeré ṣe lè lásọ tó lè dàbí tí ó lè ní àkísà tó àwọn òbí rẹ̀ nítorí pé ọjọ́ wọn ti pẹ́ nínú ìgbéyàwó. Your parents have seen the ups and downs of life. àwọn òbí rẹ̀ wọ́n ti rí bí ayé yìí ti rí bí ó ti dára tó àti ìdàkejì rẹ̀. They have seen a lot of examples in their life. onírúurú àpẹẹrẹ ni àwọn ti rí tó sì ti là kọjá. And they know the type of family where you can marry. bẹ́ẹ̀ ni wọ́n mọ irúfẹ́ ẹbí tó ní láti lọ́kọ tàbí fẹ́ aya. And when they see the person that you can marry and be happy, the Spirit in them will tell them, this is a good lady or a good boy. tí àwọn òbí rẹ bá fojú kan irúfẹ́ ẹni tó fẹ́ fẹ́ yìí ẹ̀mí Ọlọ́run nínú wọn yóò máa jẹ́rìí sí bóyá èèyàn dáadáa ni àbí bẹ́ẹ̀ kọ́. You can, even if you are 40 years of age, you are not old enough to choose a wife or husband for yourself. káàtì ẹ̀ gbà pé ọjọ́ orí rẹ ti sọmọ 40 ọdún síbẹ̀ o ò tí ì dàgbà tó ọmọ ọwọ́ ni ọ́ nínú ká yan ẹni tí a fẹ́. Any choice you made without the approval or scrutinization of your father and your mother, possibly, if you like it, a minister, you are bound to fail. èèyàn yòówù tó bá yàn láì ṣe wípé àwọn òbí rẹ tàbí ìránṣẹ́ Ọlọ́run lórí rẹ tí wọ́n bá ń ṣe àyẹ̀wò nípele ti ara nípele ti ẹ̀mí láti lè ṣe àwárí bóyá ọmọ Ọlọ́run lẹni náà ní tòótọ́ àti bóyá bí Ọlọ́run tiẹ̀ fọwọ́ sí i tó bá lọ ṣubú sí i ó jẹ́ àṣìṣe ńlá. Watch. kíyèsí. The fourth one. ìkẹrin. Choosing a partner based on
carnal standard. yíyan ẹnì kejì dúró lérí ohun tó bó ṣe wù ọ́ tàbí bóyá bó ti gbé wọ̀n tì sí. When you base the choice of your marriage partner on carnal standard, you are bound to make error. nígbà tí ìyàn tìrẹ bá dúró lérí àwọn àgbékalẹ̀ ohun tó fẹ́, Your marriage will not stand. irúfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀ kì yóò lè dúró. For example, fún àpẹẹrẹ, I can only marry a man that is very rich mo lè ọkùnrin tó bá lórọ̀ dáadáa nìkan ni mo lè fẹ́. so that I can carry my load. mo lè gbẹ́rù mi. We that are here today married, àwa tá a wà níhìn lónìí àgbéyàwó. I can know all of us, at least I could know how we started. bẹ́ẹ̀ ni mo sì mọ púpọ̀ nínú wa ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wa. We were not rich, we were not have a car, we were not even had houses before we married. pé ká tó gbéyàwó àlówó àlọ́rọ̀ ànílé àti ẹ̀lọ́kọ̀ ìrìnnà But pàápàá. our wife married us with faith. bẹ́ẹ̀ ni àwọn aya wa wọ́n fẹ́ wa pẹ̀lú ìgbàgbọ́. Today, we thank God for it. lónìí àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run. When you say, I cannot marry somebody who's not learned, me, the old professor, me, I have PhD, I have master, I have BSc, I can marry unlearned person. It's an error. nígbà tí obìnrin bá ń sọ pé tàbọ́kùnrin pé òun ò lè fẹ́ni tí ò lè tatú, òun ò lè fẹ́ni tí òyìnbó ẹnu ẹ̀ ò já gaara, ó jẹ́ àṣìṣe láti ọ̀dọ̀ rẹ̀ wá. The person I will marry must be a light complexion lady or very handsome and tall man. It's error. nígbà tí obìnrin bá ń sọ pé ọkùnrin tóun ó bá fẹ́ o ó gbọ́dọ̀ ga ó gbọ́dọ̀ mọ́ra ó gbọ́dọ̀ jẹni tó fìrìgbọ̀n tó tójú wò. The person I want to marry must, some will say that man must be sociable, that we can be go to party together. Now, if you base it on that, wọ́n ní ìyàwó tá a fẹ́ ní inú ilé ijó ìran ló máa wò lọ. ọ̀pọ̀ tiẹ̀ wá wípé ẹni tóun fẹ́ yẹn ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbayì, ẹni tó yáyì, tó jẹ́ pé ó já sí wọ́n lè jáde wọ́n á lọ sí patí wọ́n á ṣẹ̀fẹ̀ káàkiri kó jẹ́ ìlú mọ̀ọ́ká. Carnal standard. ìgbékalẹ̀ títí ara ẹni. Some will say, ọ̀pọ̀ wípé the person I must marry, we men, you say, I must be older than that lady at least 3 to 5 years. ọ̀pọ̀ ọkùnrin yóò tiẹ̀ sọ pé aya tí mo bá fẹ́ o ó kéré tán mo gbọ́dọ̀ gba bí ọdún 3 sí 5 lọ́wọ́ rẹ̀. Error, great error. àṣìṣe ńlá. We have seen somebody who married somebody older than him. Today, they are happily married. àti ẹ̀ ti wá rí àwọn àpẹẹrẹ tí ibi tí ìyàwó tó tiẹ̀ ti dàgbà dáadáa ju ọkọ lọ síbẹ̀ wọ́n ní ìdílé aláyọ̀ lónìí. And the wife respects the man. bẹ́ẹ̀ ni irú aya yìí sì ń bu ọlá fún ọkọ. We have seen those who are age mate like twins and they marry each other, yet there's peace in the marriage. àṣẹ̀rá àwọn tó jẹ́ pé ojúgbàjọ ni wọ́n tán dàbí ìbejì síbẹ̀ wọ́n bu ọlá fún ara wọn. And of course, we have seen somebody who is at almost 10 years older than the wife, yet he never looked down on the wife, he never beat the wife, he carried the wife as if he's contemporary. bẹ́ẹ̀ gẹ́gẹ́ la tún ti rí níbi tí ọkọ ti gba bí ọdún 10 lọ́wọ́ aya síbẹ̀ irúfẹ́ ọkọ bẹ́ẹ̀ kò fojú tẹ́ńbẹ́lú aya kò sọ di aṣọ ìnulẹ̀ ó sì ń gbé e tọ̀wọ̀tọ̀wọ̀. Once the person is the choice of God for you, no matter the age, you will have a happy home. níwọ̀n ìgbà tí irú ẹni tó bá ti yàn tó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ kò tiẹ̀ ní fi ṣe ṣó lówó lọ́wọ́ ni ṣó ga jù ọ́ lọ ni ó dàgbà jù ọ́ lọ ni irú ìgbéyàwó bẹ́ẹ̀ yóò dùn yóò lárinrin. Number 5, ìkarùn-ún another assumption àwọn èròǹgbà mìíràn or errors. tàbí àṣìṣe. My friends and juniors have married, so I must marry now before the end of the year. ó ní pé àwọn ọ̀rẹ́ mi àwọn àbúrò mi àwọn tí ò tó mi wọ́n ti gbéyàwó wọ́n ti lọ́kọ nítorí náà mo gbọ́dọ̀ fẹ́ gbéyàwó báyìí. People with this opinion
rush to marriage. irú àwọn tó bá nírúfẹ́ èròǹgbà bí eléyìí wọn a máa sáré wọnú ìgbéyàwó. And experience has shown that when you rush to marriage, you rush out. ńgbọ̀n bá sì sáré wọnú ìgbéyàwó kì í ṣe pé wọ́n ò tún sáré jáde nìkan wọ́n ó sáré pẹ̀lú ìpalára. If you don't rush out, then you live under a bondage for life. nígbà tán sì wá jáde pẹ̀lú ìpalára yìí wọ́n wà ní abẹ́ ìgbèkùn títí láéláé. That is, if you want to manage it, or you want to manage it, you will be under bondage in that marriage for life. èyí ni pé tí ó bá kúrò nínú ìgbéyàwó yóò wà ní. Kò kúrò ṣùgbọ́n fẹ́ tí máa. kò bá kúrò nínú ìgbéyàwó yìí tó wà bẹ́ẹ̀ yóò wà ní abẹ́ ìpọ́nilójú ìjẹníyà títí láéláé. I want to tell you this morning, mo fẹ́ sọ fún ọ lówùúrọ̀ yìí nobody can expire. kò sí ẹni tó lè gbó. God has a plan for you that is different from that of your juniors and your friends. ètò ọlọ́run fún ayé tìrẹ ó yàtọ̀ sí ti tọ̀rẹ́ rẹ ó yàtọ̀ sí ti tẹ̀gbọ́n tàbí àbúrò. We have seen somebody marry at age of 40, 45, 50. àti rí ẹni tó gbéyàwó tàbí tó lọ́kọ ní ọmọ 40 ọdún ọmọ ọdún 45 àti ní ọmọ 50 ọdún pàápàá. We know of a man, of a woman that married a minister of God when the former wife died. And the lady was then 65 years of age. àti ẹ̀ ti gbọ́ nípa ti arábìnrin tí wọ́n fẹ́ ìránṣẹ́ ọlọ́run lẹ́yìn tí aya ìránṣẹ́ ọlọ́run náà papòdà bí ọmọ lọ́mọ 70 ọdún ó dín 5 síbẹ̀ wọ́n sì ń gbé ìgbé ayé àlàáfíà. Today they are together. lónìí wọ́n wà papọ̀. Those may not have any child. bó tẹ̀ jẹ́ pé wọn ò bímọ. But what matter is heaven. ṣùgbọ́n ohun tí ó ṣe pàtàkì ó ní ọ̀run. If she has rushed to marry somebody else, that person might have taken her out of Christ. lánírúfẹ́ mọ̀mọ́ yìí ó ti ṣe lo ìwà wọ̀mùwọ́ra láti lọ fẹ́ ẹlòmíràn ni bóyá ẹni náà ni ìbáwa ọkọ̀ ayé wọn lọ sínú adágún iná. I pray mo gbàdúrà. the patience and the virtues that you need as singles to have good husband and wife that God designed for you. My God will give to you this morning in Jesus' name. amen. mo gbàdúrà pé ẹ̀mí sùúrù àti ẹwà àwọn àmúyẹ tí a nílò láti dúró de ìlérí ọlọ́run fún ayé wa fún ọkọ àti aya wa ọlọ́run ó fi fún wa ní orúkọ jésù àmín. Now to we that are married, sí àwa tá a ti gbéyàwó I want to sound a note of warning mo fẹ́ kì wá nílọ̀ that there is no age that a marriage cannot crash. wípé kò sí ọjọ́ orí tí ìgbéyàwó lè dé tí kò lè wó dànù. We have read marriage of about 50 years plus that crashed just like that. a ti kà nípa ìgbéyàwó 50 ọdún tó forí sánpọ́n. A marriage may begin well and crash later. ìgbéyàwó lè bẹ̀rẹ̀ dáradára yóò sì forí sánpọ́n gbòòyà. If either the husband or wife or both are careless about their relationship, the marriage can crash anytime. èyí máa ń wáyé láti pàṣẹ ìjáfara ọkọ tàbí aya nínú ìgbé ayé ìrìn àjò wọn. I pray our marriages will not crash in Jesus' name. amen. mo gbàdúrà pé ọkọ̀ ìgbéyàwó wa kì yóò forí sánpọ́n ní orúkọ jésù àmín. What are the errors of married men and women that make their marriage to crash? ìwà ni àwọn àṣìṣe tí ọkọ àti aya máa ń ṣe tí ó máa ń mú kí ọkọ̀ ìgbéyàwó wo forí I sánpọ́n. will give you 7. a fún wa ní kókó 7. Note them. ẹ jẹ́ ká kíyèsí wọn. Examine your ká sì marriage. gbé ayé wa yẹ̀ wò. Maybe you are guilty of any of them. bóyá a ti ẹ̀ ṣubú sínú ìkankan nínú wọn. Number 1, àkọ́kọ́ ignoring problems for fear of argument or divorce. nígbà tí a bá ń sá ìṣòro títà ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan nítorí pé a ò fẹ́ pé ká máa bára wa sọ̀rọ̀ ìjà tàbí pé kí ó má sí pé à ń kọ ara wa sílẹ̀. Problems will surely arise. ìṣòro yóò dìde dandan ni. There is no problem-free marriage. kò sí ìgbéyàwó tí ò ní ìṣòro tirẹ̀. But when you ignore problems as they are coming up,
because of fear of argument or divorce, you are writing to broken of marriage. ṣùgbọ́n tí a bá ń ṣe aláìnáání àwọn ìṣòro wọ̀nyí bí wọ́n bá ṣe ń gbórí sókè nítorí pé a ò fẹ́ ìtàkùrọ̀sọ tó gbóná tàbí a ò fẹ́ ká kọra wa sílẹ̀ tá a bá wá ń ṣe aláìnáání wọn irúfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀ yóò tó forí sọ́pọ́n. When problem multiplies at a point, you can't shoulder it again, you can't recite it again, then it crashes the marriage. nígbà tí ìṣòro bá bẹ̀rẹ̀ sí ní kórajọ pọ̀ tó ń kórajọ pọ̀ tó ń kórajọ pọ̀ nígbà tó bá dé ìpele kan yóò túká. Don't fear argument. nítorí náà ẹ má jẹ́ ká máa bẹ̀rù ìfọ̀rọ̀wérọ̀ tó le. Once you are sure that your husband or wife loves you, you can argue in love, but you resolve the problem without making it destroy your marriage in future. níwọ̀n ìgbà tó bá ti dá ọ lójú pé ọkọ tàbí aya rẹ fẹ́ràn rẹ ò nílò láti máa bẹ̀rù àti máa sọ ìsọ̀rọ̀wérọ̀ tó le nítorí pé tẹ bá sọ tán ẹ ó parí rẹ̀ ẹ ó sì tún wà papọ̀. Bottled problems constitute fire than burn off marriage later. ìṣòro tó o bá ti ń kójọ tó ń kójọ lérí ara wọn yóò di epo rọ̀bì tí yóò finá sírú ìfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀ yóò sì jó lúlú. Go back and examine your marriage. nítorí náà ẹ padà lọ sílé kẹ́ lọ gbé ìgbéyàwó yín yẹ̀ wò. The problems shall be bottling. àwọn ìṣòro tẹ́ ẹ ti ń kójọ pọ̀. Come out. ẹ jáde. Speak your mind. sọ tinú rẹ. Let the problems be resolved. jẹ́ kí àwọn ìṣòro náà kí ó gba ojútùú. God will help us in Jesus' ọlọ́run yóò name. ràn wá lọ́wọ́ lórúkọ jésù àmín. Number 2, ìkejì lack of unity to confront the marital challenges. àìsí ìbáṣepọ̀ tó dán mọ́rán láti lè dojúkọ àwọn ìṣòro ìgbéyàwó. Lack of unity àìsí ìfọwọ́sowọ́pọ̀ to confront the marital challenges. láti lè dojúkọ àwọn ìpèníjà ìgbéyàwó. The truth is this: òótọ́ ọbẹ̀ ni pé as long as Satan is still living and he has not been sent to the bottomless pit, he will be creating challenges in your marriage. níwọ̀n ìgbà tí sátánì sì wà tí a sì tí ì lé lọ sínú ọ̀gbun àìní ìsàlẹ̀ yóò máa rúná ìdàrúdàpọ̀ nínú ìgbéyàwó. He doesn't want any Christian marriage to stand. nítorí pé sátánì kò fẹ́ kí ìgbéyàwó kìrìsìtẹ́nì kankan kí ó tiẹ̀ dúró. He will bring up many challenges. ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni yóò máa rú ìpèníjà sókè. And that is why Jesus says, èrèdí tí jésù wípé whatsoever two shall agree as touching on earth shall be given to them. ohunkóhun tí ẹni méjì bá béèrè ní ìṣọ̀kan a ó ṣe é fún wọn. See, when you agree on something and you tell God, this is what we want, God will answer. nígbà tí ẹ bá ní ìṣọ̀kan lórí ohun kan gẹ́gẹ́ bí ọkọ àti ní aya ọlọ́run ó gbọ́. There is no marriage without a challenge or more challenges. kò sí ìgbéyàwó tí ò ní ìṣòro tirẹ̀. But Satan always makes sure that the husband and wife do not unite, do not agree to face the challenge, pray through and throw it away. ṣùgbọ́n sátánì a máa ṣe àṣepé iṣẹ́ lórí ìgbéyàwó láti bà ìṣọ̀kan láàrin lọ́kọ-láya jẹ́ kán má lè wà papọ̀ láti lè ní ìṣọ̀kan lórí ohun gbogbo. Even unbelievers say, united we stand, divided we fall. àwọn aráàlú ayé wọn àti ẹ̀ máa sọ gan pé ní ìṣọ̀kan ni a dúró ní. Yes. Ní ìṣọ̀kan náà dúró. pé ní ìṣọ̀kan a dúró papọ̀. Láì ṣọ̀kan. àìṣọ̀kan àtúká. Now let me tell you today, ẹ jẹ́ n sọ fún yín lónìí. you need the unity and agreement of your wife all the time to confront the challenges that are coming up on a daily basis and throw them out of your family. gẹ́gẹ́ bí ọkọ o nílò ìṣọ̀kan pẹ̀lú aya rẹ láti lè dojúkọ àwọn wàhálà àwọn ìṣòro tí ó ń yọjú nínú ẹbí yín kí ọlọ́run tó lè gbọ́ àdúrà náà. You can't do it alone. o ò lè dá ṣe. At times, you and your husband or wife, you will give yourself prayer fasting session. ìgbà mìíràn ọkọ àti aya ẹ ó papọ̀ ní láti wá ojú ọlọ́run nínú àwẹ̀ àti àdúrà. When you are confronting your marital challenges alone without seeking the support of your spouse,
you will tarry in wilderness. tí o bá ń dá ogun ìgbéyàwó rẹ jà gẹ́gẹ́ bí ọkọ tàbí aya tí o wá ìṣọ̀kan láàrin ẹnìkejì rẹ láti lè dojú ìjà kọ Sátánì, ó parun sínú aginjù ayé yìí. A widow or a single parent without husband or wife, when you confront a challenge, because you still have a family, you solicit for the unity and agreement with a prayer partner or a minister that will help you to confront it and send out of your life. Opó tàbí ẹni tó ń da ọmọ tán, ó nílò ìṣọ̀kan ẹlòmíràn láti lè wà ní ìfọwọ́sowọ́pọ̀ láti dojú ìjà kọ Sátánì nínú ẹbí rẹ̀. God will help us in Jesus' name. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù, àmín. I say God will help us in Jesus' Ó ní name. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù, àmín. Number 3, Ìkẹta, taking each other for granted. ká máa ṣe aláìnáání ara wa. Many husband or wife, they take each other for granted. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti aya lónìí ni wọ́n ń ṣe aláìnáání ara wọn. First, by not expressing gratitude to one's spouse. Èyí ni wípé wọn ò ní ọkàn ìmoore sí ẹnìkejì wọn. When your wife cook very fine food for you, you assume that that is her duty. Tí aya rẹ tó bá ṣe oúnjẹ aládìídùn fún ọ lójú tirẹ̀, ó ṣiṣẹ́ rẹ̀ ni. You do not appreciate her. O ò tiẹ̀ moore pé aya mi ò ṣe o. It's an error. Ó jẹ́ àṣìṣe. Your husband strive to bring money home, to buy food stuff, to take care of the family. You say that is his duty. After all, if he doesn't have money, he could not have married. You are committing error. Ọkọ rẹ ó ṣiṣẹ́ takuntakun, ó forí jágbójá jùlọ, ó mówó wálé fún ọ láti lè sóúnjẹ aládìídùn, ó wá jẹ́ òyó tán, ó wá ní ẹ ṣe bójúṣe rẹ̀ ní bí ò bá lówó ṣé yóò gbéyàwó ni. Ó jẹ́ àṣìṣe ńlá. For everything your spouse does, appreciate him or her. Fún ohun gbogbo tí ẹnìkejì rẹ bá ń ṣe, rí pé òun mọ rírì rẹ̀ kò sì máa gbóríyìn fún un. However it may be, Bó ti rò wù kó kéré tó. your husband or your wife buys something little, maybe to mark your birthday. You say it's his or her duty. Tí ọkọ tàbí aya rẹ bó tiẹ̀ wù bóyá ẹ̀bùn náà ṣe lè bébé tó kó rà fún ọ láti lè ṣe àmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ, má sọ pé ojúṣe rẹ̀ ló ń ṣe, mọ́ lóore kò sì mọ rírì rẹ̀. Appreciate him or her. Gbóríyìn fún un. The danger is this. Ewu tó wà ń bẹ̀ ni pé When you are not appreciating your spouse, he or she will not be pushed or interested to do more for you. nígbà tí o bá mọ rírì ọkọ tàbí aya rẹ fún ohun kékeré tó ti ṣe, kò ní jẹ́ ronú láti lè ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ. Or when he's doing it, what, is it not your duty? Why do you want me to appreciate you? You are committing error. Tàbí bóyá ńgbà tó bá tiẹ̀ ń ṣe, bóyá o mẹ̀tọ́, ó tiẹ̀ tún sọ fún ọ pé o tiẹ̀ gbóríyìn fún ọ, sọ pé kí ló ṣe tó jù òrírí, iṣẹ́ tiẹ̀ kọ́ ló ń ṣe ni, má yọ mí lẹ́nu, àṣìṣe ni. Let us appreciate one another. Ẹ jẹ́ ká máa gbóríyìn fún ara wa. God will ká help mọ us in rírì ara Jesus' wa. name. Amen. Number 4, Ìkẹrin, listen to this carefully and take tẹ́tí sí note. èyí dáradára. Working with wayward man or woman. Òun ni bíbá rìn àwọn ọkùnrin tàbí obìnrin èyí tí ò lẹ́kọ̀ọ́ lé. When you as a man, you open your eyes for your wife to be walking, going to those who are stubborn wives, who are beating their husband, who are not even staying with their husband when is not dead, the husband is in Kutonu, they are in Eko-Ie, and you allow her to be going there. I'm sorry, you soon lose your wife to such attitude. Nígbà tí ìwọ ọkọ tí o bá ń wo aya rẹ tí ó ń bá obìnrin aláìlẹ́kọ̀ọ́ rìn, ẹni tí ò ròṣọ mọ́yà láago 12 ọ̀sán, ẹni tó jẹ́ pé gbọ́pọ̀ lórí pàtètè ni, kò gbọ́ràn, olórí kunkun ni, tó wá lajú rẹ̀ sílẹ̀ tó ń wọléwọ̀de pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀, àkókò díẹ̀ ló nà ó tó pàdánù aya rẹ̀. You see a woman that never respect her husband, Orí obìnrin tó jẹ́ pé kò tiẹ̀ bọlá fún ọkọ rẹ̀ lọ́jọ́ kan ayé ẹ̀ rí. that would talk to the husband as if the husband is a Tó houseboy. jẹ́ pé yóò
bá ọkọ rẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ pé irú ọkọ bẹ́ẹ̀ yóò máa làágùn. and you open your eyes, ó wá lajú sílẹ̀. your wife is going to her. ó wá jẹ́ kí aya rẹ̀ yan irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́. Be ready that your wife will oppress you later. ó jẹ́ tètè múradì nítorí wípé aya rẹ̀ ó tó wá pọ́n ọ lójú lára àwọn ẹ̀kọ́ tí ó kọ́ látọ̀dọ̀ rẹ̀. As a wife, gẹ́gẹ́ bí aya, you allow your husband ó gba ọkọ rẹ̀ láàyè. to move with those who had 2, 3, 4, 5 ó wives, máa gbá kẹ́gbẹ́ pọ̀ àwọn akayajọ. or those who had turned their wives to punching bag. àbí àwọn tí ó ti sọ aya wọn di afẹ̀sẹ́kù bí òjò. Then you should know that very soon your husband will come around and do the same to you. ìwọ náà tètè yá mọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn bátànì ẹ̀ṣẹ́ yóò tó máa jẹyọ lójú rẹ̀. And the two of you, ẹ̀yin méjèèjì. you make those who cannot manage their family, their marriage, your role model, your mentor. You had failed already. tàbí ẹ̀yin méjèèjì ẹ wá lọ mú ọkọ àti aya àwọn tí ò rí lé wọn tò àwọn tí ò rọ́ ọmọ wọn tọ́ ẹ wá sọ wọ́n di àwọn tí ẹ ń wò gẹ́gẹ́ bí olùtọ́sọ́nà. àkókò díẹ̀ ni ó ná yín ẹ̀yin náà ó tó pàdánù ìdílé yín bí wọ́n ti ṣe. By the time you make those whose homes are not settled, they can't manage their family, and you make them your role model, you soon begin to copy them. And what will happen? Your own marriage will follow the suit and crash out. nígbà tí o bá ti fi àwọn tí ò rí lé tiwọn tò tí wọn rẹ́ bí wọn tò tí wọn rẹ́ ọmọ tiwọn kọ́ gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe àkókò díẹ̀ ni ó ná yín ẹ̀yin náà ó tó máa rìn ní ipa titi wọn ńgbò bá yá ẹ̀yin náà ò ní rí lé yín tò mọ́ oníkálukú ó wá di pẹ́ǹtù ẹ̀túká. Some of you are committing this error. ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣubú sínú àṣìṣe yìí. And you want me to tell you. You want me to tell you. tó bá fẹ́ tó tẹ́ ń sọ fún ọ. You want me to tell you. ṣé ẹ fẹ́ kí n sọ fún yín. I won't tell you. àní sọ ọ́. I'll be laughing. Because the best I can do for you is to give you the principles. nítorí wípé ẹ sí níbi tí wọ́n ti fún yín ní ìlànà. Now, if I tell you, tá a bá sọ fún yín. you say, the pastor had said, has not come to you. Then you are not convinced, you are not wise. ẹ sọ pé bí pásítọ̀ olùṣọ́ àgùntàn ṣáà ti sọ pé wọ́n tẹ̀ wọ́n wá tọ̀ wọ́n wá ó túmọ̀ sí pé ó jẹ́ òmùgọ̀. Wake up. ó yẹ tají. Do not go through the path of destruction in your marriage. kò má rìn ní ipa ìparun nínú ìgbéyàwó tìrẹ. Watch. kí èsàrà kò lajú God will ẹ. help us in Jesus' name. olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ jésù I said, God will help us in ó ní Jesus' ọlọ́run ó name. ràn wá lọ́wọ́ lórúkọ jésù àmín. Number 5. ìkarùn-ún. Error of. Okay, error 5. àṣìṣe ìkarùn-ún. Once I married a Christian, I can do whatever I like because he or she cannot divorce me. ìkarùn ni wípé ṣebí tí mo bá sáà ti gbéyàwó tàbí mo lọ́kọ tó dẹ̀ jẹ́ ọmọ ọlọ́run ohun tó bá wù mí ni mo lè ṣe níwọ̀n ìgbà tí mo mọ̀ pé kò lè jáwé ìkọ̀sílẹ̀ fún mi. If I marry a pastor tí mo bá lè fẹ́ olùṣọ́ àgùntàn or an evangelist tàbí tí mo fẹ́ ajínyìn rere tó nínánú or elder tàbí àwọn làgbà tó dúró déédéé or worker in the tàbí church, òṣìṣẹ́ tó múnándóko he can't divorce me. kò lè jáwé ìkọ̀sílẹ̀ fún mi. I can do anything I want. ohun tó bá wá wù mí lẹ́yìn ìgbà tí ó bá ti tò ṣàbọ̀ mí lọ́wọ́ kò síbi tí mo fẹ́ lọ mọ́. Even some wife would tell the husband and say, what do you want to do? I can do anything I like. You can't divorce me. See the ring. You can't divorce me. àwọn máa sọ fún ọkọ tàbí aya pé ṣe ọkọ pé mo bí o ti fẹ́ mi o lè já mi kulẹ̀ o mọ ẹni tó jẹ́ nínú ìjọ ọlọ́run ni ṣe bá làgbà ni ọ́ ṣe bí evangelist ni ọ́ àbólùṣọ́ àgùntàn pàápàá etí wo ló ń gbọ́ pé o jáwé ìkọ̀sílẹ̀ fún aya rẹ. It is true that your husband or wife that's a good Christian cannot divorce you no matter what you do. lóòótọ́ ni ńgbàǹgbà tó o ti fẹ́ kìrìsìtẹ́nì ọmọ ọlọ́run lójúlówó kò lè já ọkùlẹ̀ lóòótọ́ nítorí pé ìwé mò tiẹ̀ fọwọ́ sí ìkọ̀sílẹ̀. Because he knows what it means. nítorí pé ó mọ ohun tí ìkọ̀sílẹ̀ jẹ́. He knows that God hates ó divorce. sì mọ̀ wípé ọlọ́run kórìíra ìkọ̀sílẹ̀. He won't divorce you. kò lè kọ̀ sílẹ̀ lóòótọ́. If you are beating him or tó her, bá wù ọ́ o lè lù ú. even if you are cheating him or tó bá her, wù ọ́ o lè rẹ́ jẹ. even if you pack yourself away from him, tó bá tiẹ̀ wù ọ́ o lè kóra kúrò ńlẹ̀ fún un. even if you are oppressing tó her, bá wù ọ́ o lè máa pọ́n lójú. even if
you continue to speak very harsh word to him or tó bá her, tiẹ̀ wọ́ gan ó lè máa sọ ọ̀rọ̀ kùbákùgbé sí i lójoojúmọ́ kó sì máa wá ẹkún mu. but notice this. ṣùgbọ́n kíyèsí èyí. It was the groaning of the Israelites that God heard in heaven and he sent Moses to deliver them. ẹ rántí wípé ìrora àwọn ọmọ Ísírẹ́lì ni Ọlọ́run gbọ́ tí ó fi rán Mósè láti lọ gbà wọ́n sílẹ̀. That your husband or wife that you are oppressing and your sin cannot divorce you because he's a Christian is groaning within him or her. ọkọ tàbí aya rẹ tí ò ń pọ́n lójú tó ti wá di ṣáàmánù sínú ilé tó ń jẹ́ níyà yìí Ọlọ́run rí ìkérora láti inú ọkàn rẹ̀ wá. And at times, ọ̀pọ̀ ìgbà if God knows you are going beyond your boundary, he may kill you. tí Ọlọ́run bá rí wípé o ti ń kọjá àyè rẹ yóò pa ọ́. And such a person will go to hell. irú ẹni bẹ́ẹ̀ yóò sì lọ sínú adágún iná. To allow your wife, husband, freedom to live a free life. láti lè gba ọkọ tàbí aya tó ń pọ́n lójú yìí láti ní ìgbé ayé òmìnira kó sì gbádùn ìyókù ayé rẹ̀. Or God may decide to take that husband or wife away. tàbí kí Ọlọ́run gan tiẹ̀ wá pinnu láti mú irú ọkọ tàbí aya tó ń pọ́n lójú ni kó gbà kúrò lọ́wọ́ rẹ̀. When God sees that he or she want to compromise, God will take him away. tí Ọlọ́run bá ti rí wípé ó dàbí ẹni pé ìpọ́nlójú ní abẹ́ ìjẹgàba rẹ̀ yìí ti pọ̀ jù ó lè gbọ̀jẹ̀gẹ́ yóò múrúfẹ́ ọkọ tàbí aya bẹ́ẹ̀ lọ. When that happens, téyìí bá ṣẹlẹ̀ then suffering and problem will come to such a person. kó o Why? mọ̀ wípé o ti kọ lẹ́tà sí wàhálà ìjìyà God ìpọ́njú. will afflict such a nítorí person. pé Ọlọ́run yóò pọ́n irú ẹfẹ́ ẹni bẹ́ẹ̀ lójú. Except by special grace, he too will die, but he or she will go to hell. àyàfi fún orí ọ̀fẹ́ àrà ọ̀tọ̀ irú ẹni bẹ́ẹ̀ yóò kú yóò lọ sí ọ̀run àpáàdì. Watch. kíyèsí. Number 6. ìkẹfà. I'm not as lucky as my friend who is really enjoying his or her marriage. òun ni kò máa ní èròǹgbà pé ó dàbí ẹni pé èmi ò tiẹ̀ lórí ọkọ tàbí lórí aya bí àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ń gbádùn nínú ìgbéyàwó tiwọn. Many marriages had crashed because of this. ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti forí sánpọ́n nítorí èròǹgbà tó lòdì yìí. We have some husband and wife that are doing window dressing. a ní ọ̀pọ̀lọpọ̀ ọkọ tàbí àti aya tó jẹ́ wípé eré orí ìtàgé ni wọ́n ń ṣe nínú ìgbéyàwó wọn. We saw husband and wife. ó rí ọkọ àti aya. When they were going, nígbà tán bá ń lọ. that time they hold their hand in the public. wọ́n mú ọwọ́ wọn ní ìgboro. They put on uniform. wọ́n wọ àǹkó. At times they sit on each other's lap. ọ̀pọ̀ ó rí ọkọ gbáya sórí ẹsẹ̀ tàbí ká yàgò gbọ́kọ sórí itan. But one day we discovered ṣùgbọ́n lọ́jọ́ kan a ṣe ìdámọ̀. that when they get home, they always beat each other. wípé ńgbà tán bá délé wọ́n máa ń fẹ̀ṣẹ́ kù bí òjò ni. Nobody could believe kò that. sẹ́ni tó lè gba irú eléyìí gbọ́. They will do window dressing outside. àwọn tó jẹ́ wípé ohun tí wọn ò tó ni wọ́n ń ṣe nígboro. They will go home and do and manifest their true nature. wọn á gbé àwọ̀ aláwọ̀ wọ̀ ní ìgboro táwọn èèyàn ò mọ fi ọlá tí wọ́n tọrọ ṣùgbọ́n ńgbà tán bá délé wọ́n di pẹ́ǹtùká ẹ̀ṣẹ̀ nìyẹn. Don't compare somebody's marriage to your marriage. má ṣe fi ìgbéyàwó ẹnikẹ́ni wé ìgbéyàwó tìrẹ. Your marriage is your marriage. ìgbéyàwó rẹ ni ìgbéyàwó tìrẹ. Don't because of a friend claim that he's enjoy or she's enjoy and begin to torture your husband or your wife. má ti torí wípé ọ̀rẹ́ rẹ sọ pé òun gbádùn ìgbéyàwó òun nígbà tó jẹ́ pé ẹkún ló fi ń wa gàrí mu ní kọ̀rọ̀ kó wá torí bẹ́ẹ̀ kó wá da ìgbéyàwó tìrẹ rú nípa ìmọ̀kànmọ̀kàn. Many women will tell you that, oh, my husband, no. I enjoy him. He give me 100,000 every month, blah, blah, blah. Nah, lie. ọ̀pọ̀ obìnrin ni ó sọ fún ọ pé ọkọ mi mo fẹ́ràn rẹ o bí n bá táyé wà òun ni wọ́n fẹ́ 100,000 ni mo fi ń sọbẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ ń gbó sì jẹ́ pé òun gan-an ló ṣèṣe ọkọ nínú ẹbí tirẹ̀. If because of that you leave your husband, you will soon see that woman marrying your husband. tó bá wá ti torí bẹ́ẹ̀ tó wá mú ọkọ náà tó kọ̀ sílẹ̀ ọ̀rẹ́ rẹ yìí ó tó bá nínú ìyẹ̀wù rẹ. Watch. kíyèsí. Number 7, ìkeje. making decisions without consulting one's spouse. ṣe ìpinnu láì ṣe pé ìwọ àti ọkọ rẹ fọwọ́pọ̀
láti ṣe é. It's a great error. Ó jẹ́ àṣìṣe ńlá. God knows that you need the counsel of your husband and your wife. Ọlọ́run mọ̀ wípé o nílò àmọ̀ràn ọkọ tàbí aya rẹ. He knows you are not wise enough to take decision. Ó sì mọ̀ wípé ọgbọ́n orí rẹ ò tó, bẹ́ẹ̀ ló ṣe fún ọ lé ẹnì kejì tẹ́jọ́ máa gbìmọ̀ papọ̀ láti gbé ìgbésẹ̀ tí ó dára. He knows you cannot see it all. O ò lè sọ pé o mọ̀ ọ́ tán. So that is why Bible says 2 heads are better than one. Èrèdí rẹ̀ tí Bíbélì sọ wípé ẹni méjì ó sàn ju ẹnìkan lọ. Not ordinary 2 heads. Kì í ṣe ẹni orí gbígbẹ kan lásán. 2 heads that talk together, plan together, take decision together are better than 1 head. Èyí tí ó sàn jù ni orí méjì tí wọ́n ń sọ̀rọ̀ pọ̀, tí wọ́n ń gbìmọ̀ pọ̀, tí wọ́n ń gbàdúrà papọ̀, tí wọ́n ń ṣe ohun gbogbo papọ̀, àwọn yìí ló dára. When you are taking decision without consulting your spouse, you are right to problem. Tó o bá ti gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ láì ṣe pé o bá ọkọ rẹ ní àsọyé papọ̀ tẹ́jọ́ fi mọ̀ ṣọ̀kan, o ti ṣubú sínú àṣìṣe. Some husband Ọ̀pọ̀ ọkọ or wife tàbí aya may just walk out of the house without telling their spouse where they are going, when they are coming back. wọ́n á kàn rìn bí àgùntàn tí ò lólùṣọ́ nínú ilé. Wọn ò ní sọ fọ́kọ pé mò ń bọ̀ o, wọ́n á sọ láǹjọ pé ìwọ jókòó ń bẹ̀ ń, wọ́n á lọ. They won't tell the spouse where they are Wọn ò ní going. sọ fún ẹnìkejì wọn ibi tí wọ́n fọsẹ̀ yalẹ̀ lọ. The time they are coming back. Nígbà tí wọ́n bá padà dé. Many of these people had entered to the den of kidnappers. The wife was trying to say, he or she will soon come to know later that 2 or 3 days after, the husband or wife is dead. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé irú ọkọ tàbí aya bẹ́ẹ̀ kò ní padà wánú ilé náà láàyè. Yóò yálà kan ti gbé e pa, yálà kó ti rìn sọ́wọ́ àwọn apani tàbí lọ́nà kan tàbí òmíràn yóò ṣáà ti fara pa. The time the husband or wife could have raised alarm for people to join hand in prayers, intercession, for that husband or wife to be free. He or she will soon come until he or she is slaughtered like ram. Àkókò tó yẹ kí ọkọ tàbí aya kí ó kégbe tí ó bẹ̀bẹ̀ fún àdúrà ìsìpẹ̀ fún ọkọ tàbí aya bẹ́ẹ̀ nígbà tí ò bá kúkú mọ ibi tó lọ, kò mọ ibi tó yà sí, gbó sì jẹ́ pé ojoojúmọ́ bó ti ń rìnrìn àrè nìyẹn, kò ní mọ̀ láti lè bẹ̀bẹ̀ àdúrà láti lè gbà kalẹ̀ lọ́wọ́ àwọn tó ló mú kalẹ̀. A man told his wife, Ọkùnrin kan ó sọ fún aya rẹ̀. I'm going to our GO house. Mo ń lọ sílé olùṣọ́ àgùntàn wa o. And they were monitoring each other with phone. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń lo ẹ̀rọ alágbèéká láti máa bára wọn sọ̀rọ̀ ibodè. When he was about to enter, he said, I'm now in front of the house. I'm about to enter. Nígbà tí ọkọ fẹ́ wọlé, olùṣọ́ àgùntàn ó pe aya rẹ̀ pé mo ti fẹ́ wọlé o. The next time the wife phoned him, the phone was switched off. Nígbà tí aya ó tún wá pèrè ọkọ bẹ́ẹ̀ padà, wọ́n ti pa ẹ̀rọ alágbèéká. The wife alerted police and they went to that man's house. Bẹ́ẹ̀ ni aya yìí bá tètè yá pe àwọn agbófinró. Bẹ́ẹ̀ ni àwọn agbófinró lọ sílé olùṣọ́ àgùntàn tí wọ́n kọ lóhùn lọ. When they got there, Nígbà tán débẹ̀, they charged his house. wọ́n gbogbo ilé rẹ̀. They went to the church. Wọ́n wá sínú ìjọ. By the time they opened somewhere on the altar, the husband has been killed on that altar. Nígbà tí wọn ò rí nǹkan kan nílé olùṣọ́ àgùntàn tó ń wá sínú ìjọ tó ń ṣí ibìkan lórí pẹpẹ, wọ́n ti rí òkú ọkọ yìí ní orí pẹpẹ. You can begin to see. If this woman has not told the wife, she may not know anything. Ká ní pé ọkọ yìí kò sọ fún aya rẹ̀ ibi tí òun lọ, ká ní wọn kì í bára wọn sọ àṣeyọpọ̀ ni wọn bá tẹ̀ tí rókù rẹ̀ pàápàá. Though the pastor spend money, Bó tilẹ̀ jẹ́ pé olùṣọ́ àgùntàn náà ó náwó nára. they suppress the Bẹ́ẹ̀ case. ni wọ́n jókòó lé ẹjọ́ náà, wọ́n dojú rẹ̀ dé. But his popularity nosedive Ṣùgbọ́n gbogbo ìlú mọ̀ọ́ká rẹ̀ ló di òtúbáńtẹ́. because his secret had been opened. Nítorí pé àṣírí rẹ̀ ti tú sí gbogbo ayé lọ́wọ́. Be careful. Ẹ jẹ́ ká kíyèsára. Anything you want to do, Ohunkóhun tí a bá fẹ́ ṣe. carry your spouse along. Ẹ jẹ́ ká rí i pé à ń bá ọkọ tàbí aya wa sọ àsọyé nípa rẹ̀. God will bless us in Jesus' Ọlọ́run name. yóò
bùkún ayé wa ní orúkọ Jésù Our àmín. marriage will not fail in Jesus' name. Ìgbéyàwó wa kì yóò forí sánpọ́n lórúkọ Jésù àmín. Our singles will not make a wrong choice in Jesus' name. Amen. Bẹ́ẹ̀ ni àwọn àpọ́n wa kì yóò yan èèyàn tó lòdì ní orúkọ Jésù àmín. Tell God, Sọ fún Ọlọ́run. any error I've been making Àwọn àṣìṣe yòówù tí mo ti lè máa ṣe. that make me to have a wrong marriage, Èyí tó lè mú kí n ní ìgbéyàwó òdì. or that may destroy my marriage, Tàbí tó ti ń pa ìgbéyàwó mi lára. reveal to me, O Lord, Olúwa fi hàn mí. and help me to correct Kí n myself. sì lè ṣe àtúnṣe tí ó tọ́. Pray to God. Gbàdúrà. Pray to God. Bàbá ní orúkọ Jésù, Olúwa mo gbà.